kí gbogbo wa wípé ẹ káàbọ̀ sí yàrá ìkẹ́kọ̀ọ́ wa níbi tí a ti ń kọ́ ẹ̀kọ́ èdè Yorùbá. Àṣàkẹ́ Àkọmọlédè ní orí ìkànnì wa níbí lónìí. Ẹ̀kọ́ tí a fẹ́ kọ́ nípa rẹ̀ òun náà ni èdè Yorùbá, tí a sì máa kọ́ ẹ̀kọ́ ní orí òǹkà ní èdè Yorùbá, numbers in Yorùbá language. Òǹkà ní èdè Yorùbá ní ẹ̀kọ́ tí a fẹ́ kọ́ lónìí ní orí ìkànnì wa níbí. A ó bẹ̀rẹ̀ láti ibi tí òǹkà èdè Yorùbá ti bẹ̀rẹ̀. Òun náà ni one, ọ̀kan, ọ̀kan, two, méjì, three, mẹ́ta, four, mẹ́rin, 5, márùn-ún, 6, mẹ́fà, 7, méje, 8, mẹ́jọ, 9, mẹ́sàn-án, 10, mẹ́wàá, 11, mọ́kànlá, 12, méjìlá, 13, mẹ́tàlá, 14, mẹ́rìnlá, 15, márùndínlógún, márùndínlógún, 16, mẹ́rìndínlógún, 17, mẹ́tàdínlógún, 18, méjìdínlógún, 19, ọ̀kàndínlógún, 20, ogún. Èyí ni ẹ̀kọ́ èdè Yorùbá tí a fẹ́ kọ́ lórí ìkànnì wa níbí lénìí. Àwọn òǹkà wa ní èdè Yorùbá ó pọ̀ ju eléyìí lọ, ṣùgbọ́n eléyìí ni ìwọ̀nba ẹ̀kọ́ èdè Yorùbá tí a fẹ́ kọ́. Ẹ jẹ́ kí a kà fún wa lẹ́ẹ̀kan sí i. 1, ọ̀kan, 2, méjì, 3, mẹ́ta, 4, mẹ́rin, 5, márùn-ún, 6, mẹ́fà, 7, méje, 8, mẹ́jọ, 9, mẹ́sàn-án, 10, mẹ́wàá, 11, mọ́kànlá, 12, méjìlá, 13, mẹ́tàlá, 14, mẹ́rìnlá, 15, márùndínlógún, 16, mẹ́rìndínlógún, 17, mẹ́tàdínlógún, 18, méjìdínlógún, 19, ọ̀kàndínlógún, 20, ogún. A ó tún máa tẹ̀síwájú lórí àwọn ẹ̀kọ́ èdè Yorùbá wa lórí òǹkà wa tí à ń bá lọ. A ò ní jù báyìí lọ ní orí ìkànnì wa lénìí. A kà dé orí ogún. Tó bá yá, a bẹ̀rẹ̀ láti ọ̀kànlélógún, ìyẹn ni 21. A tẹ̀síwájú ní orí rẹ̀. Ẹ kú ojúlọ́nà ẹ̀kọ́ èdè Yorùbá wa tó ń bọ̀. Ẹ bá wa pín ètò yìí, ẹ fi èròǹgbà yín sí abẹ́ fọ́nrán yìí. Ẹ bá wa mú àwọn ọmọ yín tira láti kọ́ ẹ̀kọ́ èdè Yorùbá. Èdè Yorùbá kò ní parun láṣẹ Èdùmàrè.